my darling. Shall we come to Mombasa? Esabod lo ko. Abi won se tebi. Won to mi won ti ni ko gbaku ni abi won ni ko ku pe loni. Ka ku fun o. Come in robot Williams. O ma yin o kin fo oro eni to nje oruko yen sire. Ta di ojun ti mi. Ojun ti ya la ya e. Soko ni mi sa. Olowo na ni roko awo lo si la wa mu number e so ni. O toju ni amo ni yawo eni. Ta ba tun so fe won igbo. Bye. Awon koko won la me ti saye. Eh, wa ni pa npa wa ni fefe. E ma tele nu enu lasan ni o. Emi Esabod. Remember you when I started this program 15 years ago? O ti mo lenu omu. Iya re ibiyo. Ki lo kan ninu e? Iya yi bi lu pe asiri aye wa lowo. A ni ki won jawo ninu wa baje. A wi to won gbe Esabod lo ni ejo. E satire le ejo o asitibo. Se aigbeju mo baba yin lo je keyan mo wa be se wuwa. But to wa lo mi je ko lack anything. Gba to de ti da mo ni e ko ba ko si lo ni e. Yo le woran di e. Why to wa ta ile ni atata si? Best warehouse for business. O we je mo eyan yin na ni. Aya sabi lele ike. O tun ti bere rubbish to ban se. Be ti won ka ku fun yin. E wo, e ti ri nkan kan.